In Jesus' name. Amen. In the mighty name of Jesus. Amen. Our Father and our good God, we thank you. We adore your holy name for this hour of grace, that the message of succor and life and that His Spirit will be coming from the throne of God. Lord, feed us with the word yourself in Jesus' name. Amen. Let the word have a place in our hearts in Jesus' name. Amen. May we all be doers of the word in Jesus' name. Amen. And on the day of glory, we will not be found wanting. Amen. In Jesus' mighty name we pray. Amen. The topic of our sermon is, have you any treasure in heaven? Àkòrí ìwàásù wa, ǹjẹ́ ìwọ ní ìṣúra kankan ní ọ̀run? This world of ours is vanity of vanity. Ayé tí a wà yìí, asán lórí asán ni. So if you only lay treasures on earth and you have nothing in heaven, you will be losing all you have. Because the world is vanity and is passing away. And you have all the treasures on earth. You pass away with the world. Tó bá jẹ́ pé kìkì ayé yìí nìkan ló ń to ìṣúra jọ sí, tó ní kankan ní ọ̀run, asán náà ni, torí pé gbogbo ohun tó wà nínú ayé yìí yóò kọjá lọ. So what we are emphasizing really is that those who lay their treasures on earth and don't want to know anything about heaven, they are the losers. Because the world will soon pass away into nothing, into oblivion. Ohun tí a ń tẹnumọ́ náà ni pé àwọn tó jẹ́ pé ayé yìí nìkan náà ń to ìṣúra wọn jọ sí, tó jẹ́ pé wọn ò lépa ti ọ̀run, àwọn ni abòsì jùlọ, torí pé gbogbo rẹ̀ asán ni. And when you do good, when you follow the word of God, you obey it to the letter, you are laying treasures in heaven. Tó bá ṣe rere tó sì ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, eléyìí já sí pé òun tu ìṣúra sí When ọ̀run. you give to the needy, to the poor, you are laying treasures in heaven. Tó bá ń ṣètọrẹ fún àwọn aláìní tàbí àwọn àtòṣì, òun When you ṣètùrà. contribute that little quota of yours into the vineyard of the Lord, you are laying treasure in heaven. Tó bá ń kópa tìrẹ bó ti wù kó kéré tó nínú ọgbà àjàrà Ọlọ́run, òun tu ìṣúra jọ sí ọ̀run. So don't rely on things of the world. See to it that you do good, so that you can have treasure in heaven. Nítorí náà, má ṣe gbẹ́kẹ̀lé ohun tí ń bẹ nínú ayé yìí, rí pé òun ṣe rere kó bá lè ní ìṣúra ní ọ̀run. Because the world is vanity of vanity. Torí pé ayé yìí asán lórí asán ni. What are we told in Ecclesiastes 1:1-2? Kí ni ìwé oníwàásù orí kìíní ẹsẹ̀ kìíní sí kejì sọ nípa èyí? The words of the preacher, the son of David, king of Jerusalem, vanity of vanities, said the preacher, vanity of vanities, all is vanity. Ọ̀rọ̀ oníwàásù ọmọ Dáfídì tí ó jọba ní Jerúsálẹ́mù, asán inú asán. Oníwàásù náà wípé asán inú asán, gbogbo rẹ̀ asán ni. Any proceeds of human labor that have not the effect of laying treasure in heaven is vanity of vanity. Gbogbo ìlàkàkà ọmọ ènìyàn tí ó dá lórí pé ó tò ìṣúra sí ọ̀run, asán lórí asán náà ni. Let us note Solomon's assessment of human labor that is carnally propelled. Ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò bí Solomon ṣe kọ nípa ìlàkà ọmọ ènìyàn tó jẹ́ pé ti ara lásán ni. How is it carried in Ecclesiastes 2:11? Báwo ni ìwé oníwàásù orí kejì ẹsẹ̀ kọkànlá ṣe kọ eléyìí? Solomon said there in thus, then I looked on all my works that my hands had wrought, and on the labor that I had labored to do, and behold, all was vanity and vexation of spirit, and there was no profit under the sun. Solomon wípé nígbà tí mo wo gbogbo iṣẹ́ tí ọwọ́ mi ti ṣe àti làálàá tí mo ṣe, làálàá láti ṣe, sì kíyèsí asán ni gbogbo rẹ̀ já sí àti ìmúlẹ̀mófo, kò sì sí èrè kan lábẹ́ oòrùn. So the world is vanity. So don't lay your treasure on earth. Torí náà ayé yìí asán ni, torí náà má ṣe tò ìṣúra rẹ jọ sí ayé. As believers, we should endeavor not to be carnally propelled. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́, a gbọ́dọ̀ làkàkà láti má gbẹ́kẹ̀lé ẹran ara. We should allow the Holy Spirit of God to guide us to sow good seeds in the vineyard of the Lord. A gbọ́dọ̀ gbìyànjú láti jẹ́ kí ẹ̀mí Ọlọ́run máa ràn wá lọ́wọ́
ká lè so èso nínú ọgbà àjàrà Olúwa. And thereby we'll be laying tangible treasures in heaven. Nípa èyí a ó wá ní èrè púpọ̀ nípa ìṣúra ti ọ̀run. How are we advised in Matthew 6 verse 19? Kí ni ìwé Mátíù orí kẹfà ẹsẹ̀ kọkàndínlógún ṣe gbà wá níyànjú? Lay not for yourselves treasures upon earth, where moth and rot doth corrupt, and where thieves break through and steal. Ẹ má ṣe tò ìṣúra jọ fún ara yín ní ayé yìí níbi tí kòkòrò àti ìpáàrà ń bà á jẹ́. So, children of God, Ẹ̀yin ọmọ Ọlọ́run, we should strive to lay treasures in heaven làkàkà láti ní ìṣúra ní ọ̀run, by doing good, láti máa ṣe rere, by helping our fellow men, láti máa ran ọmọ ẹnìkejì by rẹ lọ́wọ́, contributing our quota to the things of the Lord, láti máa sapá rẹ nípa ríran by iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, giving to the needy, láti máa ran àwọn aláìní by lọ́wọ́, giving to the poor, láti máa ran by àwọn giving aláìní to the lọ́wọ́, widow, àti àwọn opó bákan náà by láti ràn paying wọ́n lọ́wọ́, our tithes. láti máa san ìdámẹ́wàá wa. So all those things that the Lord requires of you, give you to the Lord without grumbling. Gbogbo nǹkan tí Ọlọ́run bá fẹ́ máa ṣe láìsí ìkùnsínú. And thereby you will be laying treasure in heaven. Nípa èyí ó ní ìṣúra ní ọ̀run. What are we advised in Matthew 6:20? Kí ni ìrere Mátíù orí kẹfà ẹsẹ̀ ogún sọ nípa èyí? But lay up for yourselves treasures in heaven, where neither moth nor rust doth corrupt, and where thieves do not break through nor steal. Ṣùgbọ́n ẹ tò ìṣúra jọ fún ara yín lé ọ̀run, níbi tí kòkòrò àti ìpáàrà kò lè bà á jẹ́ àti níbi tí olè kò lè rúnlẹ̀ kí wọ́n sì jalè. Any activity on earth is but transient. Gbogbo ìṣe tá à ń ṣe nílé ayé yìí fún ìgbà díẹ̀ ni. But when you contribute to the things of God, your reward is eternal. Ṣùgbọ́n tó bá ń làkàkà láti sa ipá rẹ nípa ti Ọlọ́run, èrè rẹ ayérayé ni. So strive to pursue eternal goal related to things above. Nítorí náà làkàkà láti máa lépa ohun ti ayérayé kò sì máa wo ti ọ̀run. And stop spending your valuable time on ephemeral things that has no reward. Stop pursuing earthly things Wọ́n ní that kó dẹ́kun láti máa have no reward. dẹ́kun láti máa lépa ohun ti ayé tó jẹ́ pé asán náà ni. In Jesus' name, you will focus your attention on things of the Lord. Àní ní orúkọ Jésù Kristi, a ó máa wo ohun tí í ṣe ti Ọlọ́run. Let's see the advice we are giving in Colossians 3 verse 1. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ìyànjú tí a sọ fún wa nínú ìwé Kólósè orí kẹta ẹsẹ̀ ìkíní. If ye then be risen with Christ, seek those things which are above, where Christ seated in the right hand of God. Ǹjẹ́ bí a bá ti jí yín dìde pẹ̀lú Kristi, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè níbi tí Kristi gbé wà tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. And we advised further in Colossians 3, 2-4. Set your affection on things above, not on things on the earth. For ye are dead, and your life is hid with Christ in God. When Christ, who is our life, shall appear, then shall ye also appear with him in glory. Ọ̀rọ̀ ìyànjú náà tẹ̀síwájú ní ẹsẹ̀ kejì sí kẹrin. Ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè, kì í ṣe àwọn nǹkan tí ń bẹ ní ayé. Nítorí ẹ̀yin ti kú, a sì fi ìyè yín pamọ́ pẹ̀lú Kristi nínú Ọlọ́run. Nígbà tí Kristi ẹni tí ń ṣe ìyè wa yóò farahàn, nígbà náà ni ẹ̀yin pẹ̀lú yóò farahàn pẹ̀lú rẹ̀ nínú ògo. Let that question ring in your ears. Have you any treasure in heaven? Ẹ jẹ́ kí eléyìí ró gbọngbọngbọn ní ọkàn wa. Ṣé a ní ìṣúra ní ọ̀run? Say to yourself, have I any treasure in heaven? Béèrè lọ́wọ́ ara rẹ pé ṣé èmi gan ní ìṣúra ní ọ̀run? In Jesus' name, you will have treasure in heaven. Àyìn ní orúkọ Jésù, a ó ní ìṣúra ní ọ̀run. In Jesus' name, I too will have treasure in heaven. Àyìn ní orúkọ Jésù, èmi gangan yìí yóò ní ìṣúra ní ọ̀run. Because to anchor after the world, to chase the world, is to chase shadow. Nítorí pé láti máa lépa ti ayé yìí, pàbó náà ni yóò já sí. We will not chase shadow in Jesus' name. Àyìn lórúkọ Jésù, a ní lé ìmúlẹ̀ mófo. If your attention is focused on the earth and on the earth alone, you will lose out. And because it is where your treasure is that your heart will be. And the world is passing away very, very soon.
May you not pass away with the world in Jesus' name. tó bá jẹ́ pé ìlépa rẹ ó jẹ́ kìkì ti ayé yìí àní asán ni òfo sì ni àní ní orúkọ Jésù àwa ò ní já sásán. In Matthew 6:21, we are told us, for where your treasure is, there will your heart be also. Nínú ìrere Mátí orí 6 ẹsẹ̀ 21, nítorí níbi tí ìṣúra yín bá gbé wà, níbẹ̀ ni ọkàn yín yóò gbé wà pẹ̀lú. In spite of your challenges, don't copy the styles of the world. Bó tiẹ̀ jẹ́ pé ìṣòro yí wa ká, ẹ má jẹ́ ká darapọ̀ láti ṣe ìfẹ́ ayé. Because when you dance to the tune of the world to achieve your goals, you will not have treasure in heaven. You will lay your treasure on this earth that is doomed to fail, that is doomed to destruction, that is doomed to go into the limbo of forgotten things. Nítorí pé tí ìlàkàkà rẹ bá jẹ́ ti ayé yìí, kò sí ohun tó máa fi ṣe ti ọ̀run, torí pé ohun ayé yìí asán lórí asán ni. So let us lay our treasures in heaven. Torí náà ẹ jẹ́ ká làkàkà láti tò ìṣúra wa jọ sí ọ̀run. So let us follow our Christ all the way by obedience. Ẹ jẹ́ kí a máa tẹ̀lé Kristi Olúwa wa pẹ̀lú ìgbọ́ràn. Don't copy the styles of the world. Ẹ má jẹ́ ká ṣe àfarawé ti ayé. So don't let your challenges to make you succumb to the dictates of the devil. Ẹ má jẹ́ kí ìṣòro tó yí wa ká yìí ká tẹ̀lé Sátánì lọ. Let's see the advice given by Jesus Christ to those who follow him. Ẹ jẹ́ ká wo ìmọ̀ràn tí a gbà wá nípa àwọn tó ń tẹ̀lé Jésù Kristi. Matthew 16:24 has it to say, Ìhìnrere Mátí orí 16 ẹsẹ̀ 24. Then Jesus said unto his disciples, if any man will come after me, let him deny himself and take up his cross and follow me. Nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé bí ẹnikẹ́ni bá ń fẹ́ láti tọ̀ mí lẹ́yìn, ẹ jẹ́ kí ó ṣẹ́ ara rẹ̀ kí ó sì gbé àgbélébùú rẹ̀ kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. So don't deny Christ because of any challenge. Nítorí náà nítorí ìṣòro kíṣòro má ṣe ṣẹ́ Kristi. So you don't deny Christ in spite of your challenges. Oh, great rewards already await you in heaven. Ẹnikẹ́ni tó bá ti torí ìṣòro padà lẹ́yìn Kristi yóò pàdánù ìyè ayérayé. In Matthew 16:25-26, this much is said, for whosoever shall save his life shall lose it, and whosoever shall lose his life for my sake shall find it. For what is a man profited, if he should gain the whole world and lose his own soul? Or what shall a man give in exchange for his soul? Ìhìnrere Mátí orí 16 ẹsẹ̀ 25 sí 26. Nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ là yóò sọ ọ́ nù, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí tèmi yóò rí i. Nítorí pé èrè kíni fún ènìyàn tí ó jèrè gbogbo ayé yìí tí ó sọ ẹ̀mí rẹ̀ nù, tàbí kíni ènìyàn bá fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀. Any treasure on earth can be lost at any time. Ìṣúra kíṣúra tí a bá tò sórí ilẹ̀ ayé yìí ó lè ṣòfò nígbàkígbà. It is the treasure laid in heaven that cannot be lost. Ìṣúra tí a tò sí ọ̀run nìkan ni kò lè ṣòfò rárá. Therefore, children of God, Torí náà ẹ̀yin ọmọ Ọlọ́run, learn to lay good treasures in heaven. làkàkà láti tò ìṣúra rere sí ọ̀run. Don't lay your treasures on earth, Má ṣe tò ìṣúra rẹ jọ sí ayé yìí where thieves would steal them away. níbi tí olè lè jà nígbàkúgbà. In Jesus' name, we will look above and cut eternal things, not ephemeral things. Àní ní orúkọ Jésù a ó máa wo ohun ti ọ̀run, a ó sì lè gba ìyè tí ń ṣe ti láéláé. Let's see the advice we are giving in Proverbs 23, verse 5. It runs thus, without set thine eyes upon that which is not, for riches certainly make themselves wings, they fly away as an eagle toward heaven. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ìyànjú tí a gbà wá nínú ìwé òwe orí 23 ẹsẹ̀ 5. Ìwọ ó ha fi ojú rẹ wò ó, kì yóò sì sí mọ́, nítorí ọ̀rọ̀ hu ìyẹ́ apá fún ara rẹ̀ bí idì tí ń fò lé ojú ọ̀run. So that's the treasure of the world for you. It will soon vanish away. Bí ìṣúra ayé ṣe rí fún ọ nìyẹn, nítorí It pé will be no more. yóò pòórá ò sì ní rí mọ́.
Therefore, lay your treasure in heaven. torí náà tò ìṣúra rẹ jọ sí ọ̀run. Let us cite the case of the rich fool ẹ jẹ́ ká tún ṣe àgbéyẹ̀wò ọlọ́rọ̀ tó jẹ́ pé ó tún jẹ́ òmùgọ̀ who vanted upon his earthly possession tó ń ṣe ìgbéraga lórí ohun ayé yìí tó ní and failed to give glory and honor to God. ṣùgbọ́n ó kùnà láti fi ògo àti ìyìn fún Ọlọ́run. But that very night he was boasting, his life was taken away from him. àní ní òru ọjọ́ náà gan-an náà ni a gba ẹ̀mí rẹ̀ lọ́wọ́ rẹ̀. And that's what you two do when you gloat over ephemeral things. You don't give gratitude to God. bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ìwọ náà tó yẹ pé lórí ohun asán yìí náà ló ń ṣe ògo tó fi ògo fún Ọlọ́run. Even in your possessions, earthly possessions, and you give glory to God, I thank you, Lord, for giving me this, for giving me that. It will be counted towards you as righteousness, and it will be tantamount to laying treasure in heaven. àní gbogbo ohun tó ní yìí tó bá ń fi ògo fún Ọlọ́run tó sì ń yìn á ó kà á fún ọ gẹ́gẹ́ bí òdodo á ó sì tún fi fún ọ gẹ́gẹ́ bí ìṣúra ti ọ̀run. Let's see what that rich fool did, as recorded in Luke 12:18-19. ẹ jẹ́ ká wo ohun tí òmùgọ̀ ẹni tó lówó yìí ṣe gẹ́gẹ́ bí ìwé Luke orí 12. Who did not give glory to God. ẹni tí ò fi ògo fún Ọlọ́run. And he said, as recorded in Luke 12:18-19, and he said, this will I do. I will put down my bounds and be greater, and there will I bestow all my fruits and my goods. And I will say to my soul, soul, thou hast so much goods laid up for many years. Take thine ease and drink and be merry. ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 18 sí 19. ó sì wí pé èyí ni èmi ò ṣe, èmi ò wó àká mi palẹ̀, èmi ò sì kọ́ èyí tí ó tóbi jù. níbẹ̀ ni èmi ò gbé tò gbogbo èso àti ọrọ̀ mi jọ sí. èmi ò sì wí fún ọkàn mi pé ọkàn, ìwọ ní ọrọ̀ púpọ̀ tí o tò jọ fún ọ̀pọ̀ ọdún. sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. See the trend of that worthless assertion. He did not give glory to God. tẹ́ bá wo ọ̀rọ̀ tí a kà yìí, a rí pé kò fi ògo fún Ọlọ́run bó ti wò ó rí. And what was the reaction of the Lord to that gloating? kí ni àti Ọlọ́run kọ sí irú ìgbéraga yìí? As recorded in Luke 12:20-21, ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 20 sí 21. but God said unto him, thou fool, this night thy soul shall be required of thee. Then whose shall all these things be which thou hast provided? So is he that layeth up pressure for himself and is not rich toward God. In Jesus' name you will be rich toward God. I too will be rich toward God. Amen. ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé ìwọ aṣiwèrè yìí, ní òru yìí ni a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. ǹjẹ́ títa nìkan wọn ni yóò ha ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? bẹ́ẹ̀ ni ẹni tí ó tò ìṣúra jọ fún ara rẹ̀ tí kò sì ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. èmi àti ìwọ a ó ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Let that word continue to ring in your ears. Have you any treasure in heaven? jẹ́ kí ọ̀rọ̀ yìí máa ró gbọmọgbọmọ ní etí rẹ yìí pé ìjẹ́ ìwọ ní ìṣúra ní ọ̀run. By concentrating on those things that are above the earth, one places earthly things in the right perspective. nípa ṣíṣe ìgbẹ́kẹ̀lé ohun ti ayé yìí, a jẹ́ pé ohun ti ayé yìí ni ẹni náà gbé ní arugẹ ju ti ọ̀run lọ. When you concentrate on things above, you put earthly things, where they should be, that they are worthless. tó bá yẹ pé ó ń lépa ohun ti ọ̀run ni, a túmọ̀ sí pé gbogbo ohun tí ń ṣe ti ayé ò pàtì sí apá kan, pé wọn ò jámọ́ kankan fún ọ. And by doing so, we'll be laying our good treasures in heaven. nípa ṣíṣe èyí, ó túmọ̀ sí pé à ń tò ìṣúra wa jọ sí ọ̀run. And if you want to achieve that, provide for the needy. nígbà tó bá fẹ́ mú eléyìí ṣẹ, a jẹ́ pé ó ràn àwọn aláìní lọ́wọ́. Provide for the widow. àwọn opó ó ràn wọ́n lọ́wọ́. Provide for those who are, downtrodden. àwọn tó kù díẹ̀ káàtó bákan náà ó ń ṣe àbójútó wọn. Continue to contribute your quota, however little, in the household of God. bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ti wù kó kéré, kó máa sapá rẹ̀ nínú ilé Ọlọ́run. And this will be counted bountifully
to your credit in heaven. eléyìí yóò sì jẹ́ ìwúrí àti ìṣúra ti ọ̀run fún ọ. So don't be, selfish. When you are blessed, let others enjoy out of the blessing. nígbà tí ó bá di ẹni ìbùkún jẹ́ kí àwọn tó yí ọ ká mọ̀ yín pé ó di ẹni ìbùkún nípa ṣíṣe ìrànwọ́ fún Don't wọn. gloat over these ephemeral things. They are transient, they are passing away. When you pass away and you go and you leave this terrestrial globe, what of those things you've amassed, of what value will they be? But if you laid good treasures in heaven, the angels even will welcome you home on that great day. May we be among those who will be welcomed home to heaven by angels. Amen. Má ṣe jẹ́ kí ohun tó ní nípa ti ayé yìí má ṣe máa fi ṣe yànga kiri ṣùgbọ́n ìṣúra ti ọ̀run òun nìkan ní èrè wa àní ní orúkọ Jésù a ó yẹ lọ́jọ́ náà. Let us see the advice we are giving in Luke 12:33-34. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ìyànjú tí a gbà wá nínú ìwé Luke orí 12 ẹsẹ̀ 23 sí 24. Sell that ye have, and give alms, provide yourself bags, which wax not old, a treasure in the heavens that faileth not, where no thief approacheth, neither moth corrupted. For where your treasure is, there will your heart be also. Ẹ ta ohun tí ẹ̀yin ní, kí ẹ̀yin kí ó sì tọrẹ àánú, kí ẹ̀yin kí ó sì pèsè àpò fún ara yín tí kìí gbó, ìṣúra ní ọ̀run tí kìí tán, níbi tí olè kò lè súnmọ́ àti ibi tí kòkòrò kò kìí bàjẹ́, nítorí níbi tí ìṣúra yín gbé wà níbẹ̀ ni ọkàn yín yóò gbé wà pẹ̀lú. But know this, Ṣùgbọ́n ẹ mọ eléyìí, God is not mocked. a ò lè gan Ọlọ́run. That contribution you are making, the Lord is assessing it and is reckoning it and is being credited to your favor in heaven. Gbogbo ojúṣe rẹ tó ń ṣe nì Ọlọ́run ń kà sí a sì ń kọ sílẹ̀ ní ọ̀run. And the Lord is no respecter of human personality. It's what you are worth that you will be given. Ọlọ́run kò sì ṣe ojúsàájú ẹnikẹ́ni, ohun tó bá tọ́ sí ọ gan ni yóò fún ọ. How is this expressed in Galatians 6:7-8? Ẹ jẹ́ ká wo bí a ṣe kọ́ nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 7 sí 8. Be not deceived, God is not mocked. For whatsoever a man swears, that shall he also reap. For he that swears to the flesh shall of the flesh reap corruption, but he that swears to the Spirit shall of the Spirit reap life everlasting. Kí a má ṣe tàn yín jẹ, a kò lè gan Ọlọ́run, nítorí ohunkóhun tí èèyàn bá fúrúgbìn òun náà ni yóò sì ká. Nítorí ẹni tí ó bá ń fúrúgbìn sípa ti ara rẹ̀, nípa ti ara ni yóò ká ìdìbàjẹ́, ṣùgbọ́n ẹni tí ó bá ń fúrúgbìn sípa ti ẹ̀mí, nípa ti ẹ̀mí ni yóò sì ká ìyè àìnípẹ̀kun. So, children of God, Torí náà ẹ̀yin ọmọ Ọlọ́run, if you want to lay good treasures in heaven, don't be weary in doing good. tó bá fẹ́ to ìṣúra rere sí ọ̀run, má ṣe jẹ́ kí agara ó dá ọ nípa rere ṣíṣe. How is this expressed in Galatians 6:9? Báwo la ṣe kọ́ nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 9? And let us not be weary in well-doing, for in due season we shall reap, if we faint not. Ẹ má ṣe jẹ́ kí agara dá wa ní rere ṣíṣe, nítorí àwa ò ká nígbà tí àkókò bá dé bí a kò bá ṣe àárẹ̀. Children of God, Ẹ̀yin ọmọ Ọlọ́run, at this nick of time, ní àkókò tó ṣọ̀wọ́n yìí, when we are very close to going home to tí ó our ti Father in súnmọ́ heaven, tí ó ti súnmọ́ láti lọlé ògo, when the judgment of the world is pretty near, nígbà tí that question is coming to you. Have you any treasure in heaven? à ń béèrè lọ́wọ́ rẹ báyìí pé ìjẹ́ ìwọ ní ìṣúra ní ọ̀run. Therefore you will pray, Torí náà ó my gbàdúrà, Father, my good God, bàbá mi àti Ọlọ́run mi, let me lay good treasures in heaven. jẹ́ kí n lè to ìṣúra rere sí ọ̀run. Don't let me anchor after the ephemeral things of the world. Má ṣe jẹ́ kí n máa lépa ohun ayé tí ń ṣègbé lọ. Because the world is passing away and it will soon flash away like a meteor and go into the limbo of forgotten things. Lord, don't let me lay my treasure on this vanishing heart. Nítorí pé ayé yìí ń kọjá lọ, yóò sì pòórá láìpẹ́. Olúwa má sì jẹ́ kí n tò ìṣúra mi jọ sí ayé. Pray that you may be one of those who will be fit for the kingdom of Ẹ God. jẹ́ ká gbàdúrà pé àwa ò jẹ́ ọ̀kan nínú àwọn tí a ó gbà wọlé ológo. Pray like Ẹ jẹ́ ká that. gbàdúrà bẹ́ẹ̀. In the name of Jesus. We believe the Lord has brought you salvation, healing, deliverance, and prosperity
through this message. If the program has blessed your life in any way, please write and share your testimony with us through our postal address, P.O. Box 14796, UI Post Office, Ibadan, Nigeria. Our mobile numbers are 0805 613 1651 and 0805 721 2230. While our email address is bridalsaints@gmail.com. We also invite you to join us for our worship services. Sunday school between 8:30 and 9:30 a.m. Sunday service 9:30 a.m. to 12 noon. And on Mondays we have a Bible study 4:30 p.m. to 6:30 p.m. Tuesdays and Fridays prayer meeting between 4:30 and 6:30 p.m. Every last Monday of every month we have our Atorishe monthly program between 4:30 and 6:30 p.m. All these meetings take place at our church, All Saints Evangelical Church, Kilometer 147, Ojo Iwo Road Expressway, Ibadan. Join us same time next week for another episode of Christ, the Hope of Glory. Jesus is Lord.